èrò káre lè ìfẹ́, èrò káre lè ìfẹ́, ilé ìfẹ́ òye, èrò káre lè ìfẹ́, ìfẹ́ òye lágbo. Àwọn lọ́mọ olódò kan tẹ́rẹ́rẹ́, ọmọ olódò kan tarara, odò tó sọ péréke tó sọ péréke, tó dá ìkùnlé ọ̀sìnlẹ̀, tó dá bàtà, tó dá ìkùnlé Adéwálé, tó dòkun oníké gbọ́dọ̀ bùn àbàjá wọn kò gbọ́dọ̀ bù ẹ. Ògèdè gèdè onítòbòrò náà mú mi odò ń ná gbẹ, so òbòrò ní wù mí àjẹ́ kíbi dandan mọ́ ń bá lábẹ́. Wọn kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ ni wọn kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ ò dáyé, kò gá kò bẹ̀rẹ̀ á kí wọ́n nífẹ̀ẹ́ ò dáyé, bí wọn ò bá kí wa nífẹ̀ẹ́ wọn kì í ta bẹ̀rẹ̀ ojú bí tí là fi ń wòrú wọn. Èmi wá kọ́ bá nífẹ̀ẹ́ mu la akùn àdìmúlà nílò zẹ́zẹ́.